My name is Toyosi Adesonya. I'm an actress. I'm here for the 8 days without prayer of our late mother, Alaja Kura Ashadi, Odetola Eke, Yahuwa Nobi, Mama Ajibola Pasuma. Mama, you won't je Ushiruni Tagi. Awa omo la jesi won ni njo su ton ta gbo ni kon ti ti ata pula won gun de pula won baba o gun gbe awon baba wa nla nla won aboyan adejo bi awon baba wa late legend of blessed memory nko ni mo le so ni paya yi ni pe yan to dara ni won mo ran ti tan kan to sele si mi ni igba kun nigba ti mo wa university of ibadan awon kokon sele alaji wa fe san ninu owo school ni alaji awa gate won fun fun ti ko ba mama yin ni won to wo bo afun won ton ko 100,000 fun pe ti baba yin ba de a de ma gba lowo mo ti wa edit film fun laye pe mo ti se gaga mo ni alaji amu ni di 70k mo ni je tin be so fun alaji o de fun mi lowo yen just to mention feel the back all what she has done mama da olohun ti won sa fefe rere bi ti ba so fun mama da a tin ri eyin won eyin wa tu bo da gbo mo ton fi sile wa ni yan ẹgbun wa baba wa wa si alabi pasuma na awa ti won tun fi sile awa ma tenu bi won a ko wa je pepe gbo awa ton fi sile na oni sanku awon mo baba wa ni oni sanku awon yawa oni sanku mama we love you alaja kuburat atija iyawo anobi asha.